O minimum e tu es à nous fumer et la blanc et les années cocanibi baille et tu es à nous mieux et tu es mania qui cousse mi baille et tu es à nous l'eau à la vie et tu es tout le long au patin mon petit tobi à l'Ukraine mon petit tobi kaba mon petit tobi à l'eau babaye et tu es à nous fumer. Ẹjẹ ràn mí lọ́wọ́ kí wọ́n tiẹ̀ mú mi padà lọ sí ọ́fíìsì. Wọ́n mú mi lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ná mi pé kí n sáré pé wọ́n dé fún mi lọ́wọ́ ṣùgbọ́n wọ́n dẹ̀ ni pé ìyàwó ẹ̀ ni pé mi ò gbọ́dọ̀ dé kíjì òun dáná mọ́. Ẹjẹ ṣàánú mi ó. Ẹjẹ ràn mí lọ́wọ́. Ẹjẹ ràn mí lọ́wọ́. Ẹjọ́ torí Ọlọ́run ọba. Please help me, I beg you in the name of God, please. Ẹ̀rọ mi lọ́wọ́. Aláàjì, ẹjọ́ ẹ̀rọ mi lọ́wọ́. Mo nídìí ìrànlọ́wọ́ yín, ẹjọ́ ẹ̀rọ mi lọ́wọ́. Ẹjọ́ ẹ ṣàánú fún mi, ẹ̀rọ mi lọ́wọ́. Mi rí ẹnì kankan o, mi ti rí ẹnì kankan. Wọ́n fún mi lóúnjẹ mi parọ́ wàláì wọ́n fún mi lóúnjẹ o. Wọ́n fún mi lóúnjẹ o, mo ti lọ ọdún méjì lọ́dọ̀ wọn o. Síìmù tí mo lè fi pe àwọn òbí mi wọ́n ti gbà lọ́wọ́ mi o. Ipé kí n má bàa lè pe àwọn ẹbí mi kankan. Nọ́mbà ọ́fíìsì ni mo fún yín yẹn kí wọ́n tiẹ̀ mú mi kúrò níbí báyìí. Ẹjọ́ ẹ ṣàánú fún mi o, ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́ o. Aláàjì ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́ o, bóyá kẹ́ ẹ fọwọ́ du mẹ́sẹ̀jì yìí fún wọn. Òkè ni wọ́n fi mí sí tí wọ́n tì mí mọ́ o. Omi ni mo ń mu o. Ẹjọ́ ẹ ṣàánú fún mi, ẹ ràn mí lọ́wọ́ mi ní ẹnìkankan níbí báyìí. Ẹjọ́ ẹ ṣàánú mi o, ẹjọ́ ẹ má jẹ́ kí n kú síbí báyìí. Ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́ aláàjì, ẹjọ́ torí Ọlọ́run ọba tẹ̀sín. Mo fi ti tóbi Alukoran, mo fi ti tóbi Kaaba, mo fi ti tóbi Ọlọ́run ọba bẹ̀yìn. Ẹjọ́ ẹ ṣàánú fún mi o, ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́ o. Kí wọ́n tiẹ̀ mú mi padà lọ sí ọ́fíìsì, wọ́n mú mi lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ná mi pé kí n sáré pé wọ́n dé fún mi lọ́wọ́ ṣùgbọ́n wọ́n dẹ̀ ni pé ìyàwó ẹ̀ ni pé mi ò gbọ́dọ̀ dé kíjì òun dáná mọ́. Ẹjọ́ ẹ ṣàánú mi ó. Ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́. Ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́. Ẹjọ́ torí Ọlọ́run ọba. Please help me, I beg you in the name of God, please. Ẹ ràn mí lọ́wọ́.